الرجيم بسم الله الرحمن الرحيم الخبيثات للخبيثين والخبيثون للخبيثات wà láàrin wa ọ̀sọ́gbọ́n ìbá yín o ẹ má jẹ́ ti dí mú mi o ẹ dákun ọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ ọlọ́run ni o kí ló ké. al-khabithatu lil-khabithina wal-khabithuna lil-khabithati wat-tayyibatu lit-tayyibina. adégbọ́n mímọ́ kì í náà lórí àwọn ọba yìí bẹ́ẹ̀ bá ti bá wọn ọ̀wọ́ wọn máa wà lára èèyàn ká lè tèmi táyì ká sọ máìkì ilẹ̀. àwa tá a máa fẹ́ra wa ọlọ́run wa fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ọwa ni. al-khabithatu. ọlọ́run wa gbé látọ̀dọ̀ obìnrin torí pé ẹ̀yin obìnrin ẹ̀yin rẹ̀ gbáyé dání ọ̀dọ̀ yín ló wà kí wọ́n bá wú ayé tí wọ́n bá wá rí kí wọ́n wá wọnú ìtàn yín bẹ́ẹ̀ láyé wà ìtàn yín láyé wà. kò sódùwẹ̀ wọ́n bá dọ̀wọ́ òun ti ń bẹ lọ́dọ̀ ìyàwó ẹ̀yọ́ dòde gbogbo àwọn sí ibi tẹ́lẹ̀ tí àwọn ẹ̀rọ ìgbà yóò gbà wẹ́tọ́ ti kìsà tó ti kìsà ẹ̀ wọ́n ní wọ́n yẹ àwọn bá gómìnà máa jókòó ẹjọ́ di lórí lọ́dọ̀ ìyàwó ẹ̀wà wò wáyé. ẹ dábàá máa hàmílì kan náà ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ẹ̀dúró mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan náà tó ti fẹ́ bẹ̀rẹ̀ ń tẹ́ bẹ̀rẹ̀ ẹ máa wò gómìnà tá à ń tẹ̀lé gbàràgbàrà mẹ́wàá dọ̀dẹ̀ máa gbóná mo máa lísítìn ẹ wo gómìnà ọ̀dọ̀dẹ̀ ní o tó kọ́ fẹ́ sílẹ̀kùn. wala mata'un ajmalu min an-nisa'. àbíkí ìjẹ́ kẹ́kẹ́ bẹ alákàkà mi ò ti ń lo ayé bọ̀ èyí tó ń lò bàbá túká ní ọ̀la ọ̀tọ̀la yọ̀ọ́jọ́ bọ̀dọ̀ bẹ́ẹ̀ o lójú ẹ̀ ní owó tó gbé sẹ́gbẹ̀ẹ́ ni kí ló wá lára ẹ̀ lórí bó ṣe fẹ́ yìí ni ọlọ́run kúṣẹ́ bó ṣe fẹ́ wájú ni ọlọ́run bá wà bó ṣe fẹ́ fèsì ní bẹ́ẹ̀ obìnrin ní àsọ̀rọ̀ jàbàtì tàbí jákọ́ wẹ́rẹ́ báyìí ní ọ̀rọ̀ aṣọ. al-khabithatu lil-khabithina. ẹ̀yin bàbá wa kábíyèsí ọlọ́run wá fẹ́ bẹ̀rẹ̀ ọkọ àtìyàwó ọwọ́ gbé láti di ìyàwó nígbà ọlọ́run fẹ́ sọ̀rọ̀ olè ẹ máa wọ ọlọ́run ọ fẹ́ sọ̀rọ̀ olè ọwọ́ gbé látọ̀dọ̀ ọkùnrin ọmọ àkọ́bọ̀ alálé ikú tá a lè fọ́gbọ́n bí lánàá ó gbé ọ̀rọ̀ olè látọ̀dọ̀ ọkùnrin ọwọ́ afẹ́ sọ̀rọ̀ bó láti lọ ayé bó láti fẹ́ra wa ó wá gbé látọ̀dọ̀ àwọn obìnrin. al-khabithatu lil-khabithina. obìnrin oníṣìná ọlọ́run ni ọjọ́ tí wàá gbọ́ gbogbo lé òun lọ bàjẹ́ tán pẹ̀lú tán ìtàn rẹ̀ gbogbo lé ló fi tú tán. gbogbo bó ti dáa tó ọmọ bíi mẹ́fà tó rí gbogbo àwọn táwọn mímọ láyé ẹ̀ka tí oníjọ́ àrùkì àmọ́ ká tó mọ ọmọ ènìyàn tàbí àgbà mímọ lọ láyé ni o obìnrin àwọn ọmọ ẹni ọlọmọ o ẹni tẹ́ ẹ̀ mọ́jọ́ tí ó tí ò rí nǹkan ẹ̀ mọ́ ẹ̀kàn rí tí ó rí ọ náà ni tálẹ́ mọ̀ tó ń lọ mọ́ ebí àgbà ń kó wọn ni bàbá wa àdìjọ́ tá à ń kó wọn àgbà kò dé wọ́n wá ṣáájú kẹlẹ́lẹ́ aláwọ̀ mi méjèèjì ọmọ àlejò ọmọ tá à ń kó àwa ká lọmọ o bàbá ọlọmọ náà ṣe fìlà ó ṣe bí ìmọ̀ ọ̀pẹ wọ́n fẹ́ sí àwọn ìyá ọlọmọ ní kẹ́ mú ọmọ wa da ìyá àwọn kan bẹ́ẹ̀ lẹ́yìn wọn di eight thousand ọmọ bíi gọ́fúnà là ń kó bíbá yìí o ẹ wò gan ẹ wò táwọn obìnrin dá ayé ń dé omi bẹ́ẹ̀ láàrin wa ní ilé sí gbogbo ọmọ mẹ́fẹ̀ẹ́fà tó ní wà láyé ẹyọkan péré ní tọ́gbọ́ ẹyọkan péré gbogbo yòókù ó dé àrùn papọ̀ wá ló wá rú mọ́kọ lọ́wọ́ ó di ijó àkìyàmọ̀ àárín rẹ̀ wòjọ́ àkìyàmọ̀ ọlọ́jà wo obìnrin yóò fún àlúwà lúwà níta bọ́ọ̀lù rẹ̀. ọlọ́run ló oníṣìnà obìnrin ẹ má fi fọ́ọ̀mù àfáà o ẹ má fi fọ́ọ̀mù èèyàn ńlá o ẹ má fi fọ́ọ̀mù ọmọlúwàbí o tó bá fẹ́ lọ́kọ o oníṣìnà obìnrin bí ọba lọ́kọ ọlọ́run yẹn jú ẹ̀ déédéé òkúkú wọlé wá mọ́
bàbá rí láòdù the same thing ọkùnkùn lè fẹ́ lé mọ́. al-khabithatu lil-khabithin. ẹ dìbò ẹ bí ọmọ ọdún wọn. bọ́ bá fẹ́ ọmọ lẹ́kọ̀ọ́ tọ́ bá bí ọkùnrin yóò gbọ́ fashion yóò ní akọ. tọ́ ìgbélé kọ́ ìlú ti fẹ́ ọmọ èkó lọ fẹ́ ọwọ́ àgbélé ọ̀dọ́rin ẹ̀ kọ́kọ́ ń pinnu èkó ní ọgbọ́n ọmọ sọ́nà. àfa mi ìdí mi ọ̀rántí ìtẹ̀ ẹ̀kọ́ mi lánàá yẹn èkó ní ọ̀sọ̀. al-khabithatu lil-khabithina. oníṣìí obìnrin bá bá bẹ lọ họ́ọ̀lù kọ́ tẹ́tí abábẹ́ lọ́kọ̀ má fi yàn rẹ̀ wò oníṣìí ọkùnrin ni kí wọ́n náà fẹ́. ẹni tí mu Colorado wà ní wàá báyàwó ẹ̀ gbogbo ọkùnrin tí bá ti lọ ọ̀tá tó mú mu wàá báyàwó ẹ̀ yé sọkọ rẹ̀ ọ̀pá ni gbogbo adunkiri náà tàbí ẹ̀mejì bí bá ti ń dẹ̀mẹ̀ta ẹ̀yà wèrè ni kí ló dé ẹ̀sìn àkọ́kọ́ ẹ̀sìn mi èyí tọ́lọ́ bá ní ọkọ̀ tàbí inú yín abasakira lọ́tọ́ ya wọn lé gbẹ́gbẹ́ òní bí wọ́n kọ́ lọ́ba kọ́ tàbí ní ìwò nídìí kó gbé gbogbo ló nídìí kó gbé ọ abasakira ó ya àmọ́ wọ́n ọkùnrin kò sí kíní kan ó gíráàpù kó tó bá bẹ lára ẹni láti di gíráàpù ní o ti tají gíráàpù ló tún dé àwọn tó yá ni àmọ́ ọlọ́ba tí ó ń bá ti ọ̀tọ̀lẹ̀ tí ń ṣèyàwó ìwọ́lọ̀ ní dàkúdàkú ọ̀bẹ ó mú kú wọn pa gbogbo ẹ̀ pọ̀ nítorí olówó rà múlé ara ẹ̀ ọ̀pá gbogbo ẹ̀ pọ̀ bí wọ́n ti ń pàdé ọ̀wá wọ́n oṣù ó délé ìyàwó rẹ̀ ṣègbèrè ọ̀bẹ bàbá kìíní ẹni tó lọ sí rí ibú yìí wá bí ẹ ti lọ kí ló dé torí wọ́n ṣèyàwó ọwọ́ àmú gbogbo ẹ̀ tán ó mú lọ lé lọ bá ìyàwó rẹ̀ ẹ̀ sọkọ rẹ̀ ó níláárí inú ọkọ. wal-khabithuna lil-khabithati. ọlọ́run wá tún bọ́ sọ́dọ̀ àwọn ọkùnrin ọba dáadáa lọ́lọ́run ẹlẹ́gbẹ̀rin dẹ́ bá gbọ́ ọlọ́run yé dáadáa nù họ́ọ̀bì yìí lọ́wọ́ ẹgbẹ́ mùsùlùmí dáadáa ni ọ ẹ̀dẹ́ Allahu Akbar. Allahu Akbar. ẹ máa wọ ọlọ́run ó tún wá bẹ̀rẹ̀ mí ó ní wọlé khabithuna lil-khabithati. ọwọ́ bọ́ síbi èyí lọ́dà ọmọkùnrin rẹ̀ ọmọkùnrin dáadáa ọmọlúàbí ọmọ tó jáde nínú ilé rẹ̀ yóò bá níyàwó wèrè wọ́n ní wèrè ọkùnrin ọ̀yá yàfọ́ yàyà wèrè ọkùnrin eléri ibú ọkùnrin jájà ọkùnrin tó bá fẹ́ níyàwó ọlọ́run yóò gbọ́dọ̀ wọlé rẹ̀ o wọ́n lọ fẹ́ wọn ní ilé rẹ̀ ẹ̀yin náà wà lájà ló kàbí ẹ̀kọ́ ṣe tutù ní ìgbòlá dáa ẹ wò ìyàwó ẹ wò kàdíjà ẹ wò wọn ṣe rí àwọn tó yẹ kó fẹ́ra wọn. wat-tayyibatu lit-tayyibina. obìnrin ilé ọmọ dáadáa wọn náà nílé ìwé ọlọ́ọ̀dẹ kọjọ́ yẹn gbẹ́kẹ́gbẹ́ kọjọ́ yẹn gbẹ́kẹ́gbẹ́ àwọn ẹgbẹ́ ọ̀hún pọ̀ láyé nísìnyí bá àti wà yí wọ́n bẹ láàrin wa ìdísìírísìí ẹgbẹ́ wọn ràn lé ìwé ọlọ́ọ̀dẹ kọjọ́ yẹn àwọn ẹgbẹ́ ọkà dáadáa ó dé ọmọbìnrin dáadáa bàbá rẹ̀ tó ní òun tó fẹ́ kó lọ ṣe kínní mástà kínní ó tún lọ ó tún dé kò ṣe ní rèé irú ọmọ dáadáa bẹ́ẹ̀. lit-tayyibati. ọmọ rẹ̀ lọ́kùnrin ni kò fẹ́ o irú ẹ̀ dájọ́ kò sílẹ̀ nìyí ọmọ rẹ̀ lọ́kùnrin ọmọ rẹ̀ lóbìnrin ọ̀fẹ́ ra wọn abdulkabir fẹ́ ìyàwó rẹ̀ inú ìyàwó ẹlẹ́mọ̀rọ̀ wá ń dùn pé alhamdulilayi ọmọ mi wọlé rí àwọn ẹbí abdulkabir inú tí wọn náà ń dùn pé alhamdulilayi irú tó yẹ ká bá lọ́dọ̀ ọmọ wa la báyìí gbogbo ẹ̀yìn kábíyèsí ọlọ́run ti fa àlùbáríkà sí ìdókòwò yìí tó ti mẹ́yìn ọba wà nínú họ́ọ̀lù yìí torí ìyàwó yìí àlùbáríkà ti wà nínú torí bẹ́ẹ̀ ń sèyàn lásán kí ọlọ́run tó wá rí. ulaika mubarrauna mimma yaquluna. Abdulkabir tọ́jú ìyàwó rẹ̀ kò ṣe tó fẹ́ wọ́n ta mọ́ bí ẹ bá ṣe pàwọ́ ọkùnrin ìyàtá jẹ́ wájú ọlọ́dún kí a mọ gbogbo ọkùnrin àfẹnjẹ́rọ̀ bá ṣe ojú wa ò gbé nìkan láyé bó ti wù kíyàwó wọ́n dáa tó àlàlé bó ti wù kíyàwó wọ́n dáa tó àní àlè kò sí ọgbọ́n èmi ò rí irú ẹ̀rí ni
ọlọ́run ọmọ yìí girlfriend tẹ́lómi ní ẹlòmíì bẹ́ẹ̀ nù họ́ọ̀lù yìí kò tiẹ̀ lè ká bó o ti lé káyé àyà tó gùn láyé nì bẹ́ẹ̀ náà ló ní lé káyé àyà tó jẹ wájú ọlọ́run ẹlòmíì àlóhùn lè káyé àyà tó ń gùn láyé wọ́n náà sì bímọ ọlọ́run níbẹ̀ ni wọ́n gbẹ̀sán lára ọmọ rẹ wọ́n fọ ọmọ rẹ aṣọ rẹ ó fùfú níbi tí wọ́n wọ̀ yìí lọ. lamma askana Allahu Adama al-jannata. ìwọ náà fún anabi Adamu sá àlìjẹ́nà ọlọ́run wọ Adamu àlìjẹ́nà ni wọ́n gbé bẹ́ẹ̀ àkọ́kọ́ ẹni ọkọ́kọ́ bá àlìjẹ́nà anabi Adamu. kana yamshi wahida. anabi Adamu lọ lóhùn nìkan ni kọ̀ọ̀dẹ́ nìkan bá a nì. lam yakun lahu man yujalisahu wa yu'anisahu. ọlọ́jẹ̀ anabi Adamu ọ̀rẹ́ nìkan tí ó bá sọ̀rọ̀ ọ̀rẹ́ nìkan tí ó bá náà ṣé nìsí irú mo ti wà kálẹ̀ kó ní pé àbíkà ní pé jẹ́ kí lọ kí kábíyèsí kí lọ sí fàájì lọ́dọ̀ wọn àwọn yóò ti mà mí pé ọ̀rẹ́ ọba ni iyì ọba yẹn wà lára mi iyì tèmi náà wà lára ọba pé ọ̀dọ̀ wọn ni àfáà kí ni wọ́n ti máa ń ṣe báyìí àwọn méjèèjì lájọ máa lo iyì yẹn àmọ́ tọba ló máa jù tọba ní òní agbára jù torí apàṣẹ làwọn bàbá Tinubu ọdọọdún mẹ́jọ yóò kó bẹ̀rẹ̀ àwọn ọba yóò wà bẹ̀rẹ̀ gbogbo wọn máa lò wọn kó bẹ̀rẹ̀ àwọn ọba aráyé wá púpọ̀ Buhari lọ sí olóko mi mọ láìkẹ púpọ̀ wọn yà ọmọ bàbá Tinubu lọ́gbẹ́ tó gbẹgbẹ dẹ́ni omi àbájẹ́ dẹ́ni ọlọ́run wá ní orí túnṣe àwọn lọ tiwa wọn yà kọ́ orí kàṣí náà jẹ́ẹ́jẹ́ àwọn ti fẹ́ràn ara wọn nínú wọn bí ti ń bọ̀ wọ́n ṣe bàbá òyòyò níbi àdàlúdé yìí òyòyò ẹ ti bọ́dà tiwa ẹ wá ṣe òyòyò. lam yakun lahu man yujalisahu wa yu'anisahu. bàbá pírẹsidẹ́ntì àjíǹde pírẹsidẹ́ntì àìnírú Tinubu yìí rárá lẹ́yìn Yar'Adua bàbá Tinubu lọ́wọ́ kan Yar'Adua lọ́mọdún àbí gbogbo pírẹsidẹ́ntì Nàìjíríà ẹni wà ní musa lórí bẹ́ẹ̀ Yar'Adua àbí kọ̀kọ́ tó wájú Ọlọ́run àjẹ́nà ló fẹ́ wọ̀ wọ́n na omi nù àwọn pírẹsidẹ́ntì wa yìí rí ọ̀dà ẹni tí ó tún tó nàmbà 2 ó lè jẹ́ Muritala lẹ́yìn Muritala yọ̀wọ̀ kan bàbá wa Tinubu bí wọ́n ti gbé ọwọ́ yìí àwọn ní ọgàn bàbá mọ̀ pé bàbá Tinubu ṣe báyìí ní àti gbé wọlé láti yọ ọdún yìí láti jà pé kọ́ wọlé ẹ wo tí bàbá yẹn ra wọlé nísìnyí inú bí àwọn kan inú àwọn kan dùn bẹ́ẹ̀ ni ìsúwìtì àwọn kan ìjọba ti kó sí àwọn kan. lam yakun lahu man yujalisahu wa yu'anisahu. bàbá wa Tinubu ọmọ olódo rẹ gbogbo ayé ní kàdára ti yí pẹ̀lú iṣẹ́ kí ló dé ọ̀gá custom Yorùbá lọ́dọ̀ fún Tinubu ọ̀gá sójà Yorùbá ọlọ́wọ́ yọ iye Tinubu. ọ̀gá air force Yorùbá ò ní kú kíákíá Tinubu gbogbo wọn ọ̀gá Yorùbá ní báwọn náà ti ṣe gbà wọn bẹ́ẹ̀ ni ẹ sì lo ọdún mẹ́jọ yóò pè ẹjọ́ wo wọn ni wọ́n ń pè yìí ẹjọ́ òsì o ẹ mú ìyìn léyìí tẹ́ ra wọlé ọmọ yìí kéwù ara kan mi. lam yakun lahu man yujalisahu wa yu'anisahu. ẹ̀yin ká bẹ́ẹ̀ yìí alẹ́bí arámọ̀ bẹ́ẹ̀ lọ́gbà nìkan náà kọ̀rẹ́ ní bá sọ̀rọ̀ kọ̀rẹ́ ní bá dájú because òun lè kán níbẹ̀ nínú ẹ̀. fa alqa alayhi nauma. àníbi arámọ̀ wa ó jòkó tó jòkó sí ọlọ́run kó owó dé ọlọ́run sùn. fa akhadha Allahu dil'an min adla'i. àníbi arámọ̀ ń sùn wọ́n wá gba ìkànnì àwọn rìpsì káwá yìí rìpsì wọ́n wá mú kàn lọ́wọ́ òkè báyìí ní èyí tó ti wọ́ níbẹ̀ wọ́n ti mú. فخلق الله منه هواء. ibẹ̀ lọ́lọ́run ti wá dá ọlọ́run kírẹ́tì ìyàwó rẹ̀ àwa nífi dá sí pé gbogbo ọkọ tó bá ní láyé ìyàwó rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ni ìyàwó rẹ̀ ọmọ rẹ̀ ni ìyàwó rẹ̀ àbúrò rẹ̀ ni tọ́jú ẹ̀ dáadáa lára wa ni wọ́n ti dá yín ọkùnrin tí a bá ní tó síwó òkè tí ń lu ìyàwó ẹ̀ báyìí àwọn ìhànà ọkùnrin ni kí ni ìyàwó bá débi àná obìnrin ọlọ́run kan fẹ́ júwe láti nà wọ́n náà kúrò àdìkọ́ sọ pé ká máa fi ọ́pá kọ́ sí na ìyàwó ẹni iwájú ẹni ọ̀káká wá yọ dànù lórí bọ́ọ̀lù náà ìyàwó gbogbo ohun tó lè ṣe ọlọ́run júwe láti nà wọ́n ọlọ́run ní ẹ̀kú ìtí aṣọ yín báyìí ṣé mo sọ fún ẹ ládàá pé máa lọ ta nílò méjèèjì mọ́ pa ó gbádùn ní àmúdá ọlọ́run ti ní àná wọn nù ìwọ wá mú bẹ́líìtì ọwọ́ àtàn kókó ọwọ́ àánú náà dúgbà téèyàn ń na ẹran
kabir àwọn ìyàwó wọn ò gbé tán wọn mọ̀ ṣe tí òbí wa ní sùúrù lẹ́nu máa fi yanjú ẹ̀. ثم ألبسها من لباس الجنة. ìrọ̀kọ́ àwọn ìyá yìí mọ̀ pa àwọn ọmọ pa àmì sí wá sí lọ́wọ́ rárá. ẹgbẹ̀lẹ́ mọ̀ mọ́ wọ́n kí àwọn kábíyèsí. ẹ fi àwọn ọmọ wa síbi wọ́n jòkó ẹ mọ̀ tí mo sọ fún yín pé ọ̀wọ́ náà wọ́n wà lára àwọn ọba ṣẹ́ni bá àwọn ọba ni wọ́n ń kí. kí mo sọ fún yín wọ́n ná káwọn wá kí àwọn ọba ìṣẹ́ni bá ara tá a máa bí nù ọ̀wọ́ àwọn ọba ọlọ́run fọwọ́ sí wọn lára púpọ̀. agbọ̀rọ̀ láyé agbọ̀rọ̀ bínú mama wa àti bọ̀dá wọn dà mo ti mọ èyí tí ń wò yín gbà tí ń wọlé bọ́ mà ọlọ́wọ́n gbàdúrà ni wọ́n gbàdúrà ni àpọ́nlé tó yẹ kó fún wọn wọ́n ti jòkó láti ẹ̀ka àwọn tí wàá kí wọn àwọn sì gbọdọ̀ wàá kí wọn bọ́dọ̀ ti ṣe tàwọn bá wọn ọ̀rẹ́ nìkan kí nípa àwọn tí tó gbọdọ̀ jòkó yìí ọlọ́run ló pe tàwọn bá bẹ́ẹ̀ arúgbọ́dọ̀ ọ̀rọ̀ ìyẹn dẹ́ mọ̀rọ̀ mo fẹ́ ṣàdúrà ìfẹ́ pẹ́ púpọ̀ torí àwọn kan ló tún ní àsìkò táwọn bá lo tiwa tẹ́lifíṣà àwọn kan ló tún kàn alájọpẹ̀ kàbí tí ẹ rìn ìfẹ́ kó jókòó péré wá má bọ̀ báyìí ọ̀yá ayọ̀ ọkùnrin ọlọ́run ẹ̀kọ́ sí lálẹ́ ìgbọ́dún wọn ló báyìí káwọn ọ̀bọ ọmọ wọ̀ alájọpẹ̀ kàbí ní ọkọ ìyàwó dáadáa ọkọ dáadáa ẹni ọmọ wọn sì fáìn abẹ́rẹ́ tó ń láti fáìn ọmọ wọn fáìn alájọpẹ̀ kàbí tó léèyàn nínú họ́ọ̀lù yìí tó bọ̀ wá ó lóun léèyàn ẹ̀ kábíyèsí bàbá ọkọ dà sáà ẹ fún mi lówó.